الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الله ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا يتقون لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة لا تبديل لكلمات الله ذلك هو الفوز العظيم هذا بيان للناس وهدى وموعظة للمتقين ولا تهنوا ولا تحزنوا أنتم الأعلون وأنتم الأعلون إن كنتم مؤمنين ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون. بسم الله لإلاف بسم الله الرحمن الرحيم لإلاف قريش إلاف عيلة ستاه وصيب فليعبدوا رب هذا البيت الذي يطعمهم من جوع وآمنهم من خوف. آمين ومتى متى آمين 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 يا الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين. اللهم صل صلاة محسنة على سيد المحسنين وعلى آله وصحبه أجمعين آمين. ẹni bí ìjòkó bá rí bó ti rí. bí ìjòkó bá rí bó ti rí. lọ́dọ̀ àwọn ẹlẹ́kọ̀ọ́. lọ́dọ̀ àwọn ẹlẹ́kọ̀ọ́. èèyàn ò tún gbọ́dọ̀ jẹ́ kí àkókò ó bàjẹ́ mọ́. èèyàn ò gbọ́dọ̀ tún jẹ́ kí àkókò ó bàjẹ́ mọ́. Alhaji wa Moshood Jaji. Alhaji wa Moshood Jaji. Alhaji tuntun. Alhaji tuntun. pẹ̀lú Ajia. pẹ̀lú Alhaja wa Jaji. Alhaja wa Shukurat Jaji. bí wọ́n ti fẹ́ kí ìjókòó yìí ó rí ó ti rí bẹ́ẹ̀. bí wọ́n ti fẹ́ kí ìjókòó yìí ó rí ó ti rí bẹ́ẹ̀. gbogbo àwọn tí wọ́n fẹ́ rí ni wọ́n ti rí ìjókòó. gbogbo àwọn tí wọ́n fẹ́ rí ni wọ́n ti rí ìjókòó. ìjókòó tí bàbá ọba Ìlọrin bá ti wà. ìjókòó tí bàbá ọba ìlú Ìlọrin bí wọ́n bá ti wà. tatún ló kù tá ní ọ̀wá. tatún ló sẹ́kù tá ní kò wá. kí ló dé tá a ṣe ṣéhù. kí ló dé tá a ṣe ṣéhù. àbílẹ̀ ọba Ìlọrin òde. àbílẹ̀ ọba Ìlọrin òde àyín ni. ẹ ṣe ṣéhù náà kó lókè dáadáa. ṣéhù. tó bá rí bẹ́ẹ̀. bó bá rí bẹ́ẹ̀. ọlọ́run ó mú ọjọ́ wáàsí wá. olúwo tún mọ́jọ́ wáàsí wá. ọlọ́run mọ́jọ́ wáàsí wá. olúwo mọ́jọ́ wáàsí wá. ntọ́ka wù mí kí n ṣe lórúkọ bàbá wa àgbà Jánásì. ntọ́wù bàbá kí wọ́n ṣe lórúkọ bàbá wa àgbà Jánásì. tí n fẹ́ kí ìjókòó yìí ó pòfo rẹ̀. tí bàbá wọn fẹ́ kí ìjókòó yìí ó pòfo rẹ̀. bí ìjókòó yìí ṣe dùn tó yìí. bí ìjókòó yìí ṣe dùn tó yìí. òun ni gbogbo àdúrà tí bàbá wa Jánásì ṣe fún wa látàárọ̀. òun ni gbogbo àdúrà tí bàbá wa Jánásì ṣe fún wa látàárọ̀. tí wọ́n fẹ́ kí n ké nǹkan kan lé. tí wọ́n fẹ́ kí bàbá Sultanul Waizi náà ó ké nǹkan kan lé. ẹni mo tọrọ yọ̀ǹda lọ́dọ̀ bàbá wa Jánásì. bàbá tọrọ yọ̀ǹda lọ́dọ̀ bàbá wa Jánásì. mo tọrọ yọ̀ǹda lọ́dọ̀ bàbá wa ọmọ àlùbáríkà. wọ́n tọrọ yọ̀ǹda lọ́dọ̀ bàbá wa ọmọ àlùbáríkà. mo tọrọ yọ̀ǹda lọ́dọ̀ bàbá wa Mọ́dìbọ̀ ló kọ́ bàbá wa ọba Ìlọrin. bàbá tọrọ yọ̀ǹda lọ́dọ̀ bàbá wa Mọ́dìbọ̀ ló kọ́ bàbá wa ọba ìlú Ìlọrin. Alhaji àti Alhaja. Alhaji àti Alhaja. ẹ dìde nàró. ẹ dákun ẹ dìde nàró.
ìyá yín mo sì fẹ́ kẹ́ ẹ máa bọ̀. ìyá yín ni bàbá fẹ́ kẹ́ ẹ máa bọ̀. wájú mi ni ẹ máa bọ̀. wájú bàbá ni wọ́n fẹ́ kẹ́ ẹ máa bọ̀. torí Ọlọ́run. torí Ọlọ́run. ẹni gbogbo ẹni tó wà ń jòkó yìí. gbogbo ẹni tí ń bẹ ń jòkó yìí. tó bá wá ń torí Ọlọ́run. bọ́ bá wá ń torí Ọlọ́run. tó wá ń torí ànábì. tó wá ní ti torí ànábì. tó wá ń torí ìfẹ́ jájì. ó wá ní ti torí ìfẹ́ jájì. ọkọ àti jájì. àti alájà wa Sukuratu jájì. ìyàwó. àbí ó wá ń torí pé eléríire lèmi náà. àbọ̀ wá ní ti torí pé eléríire lèmi náà. ẹni ibi tó wà yẹn dìde kó ń bẹ̀ wá dúró lẹ́yìn àwọn méjèèjì. ibi tó wà wọn dìde kó ń bẹ̀ kó wá dúró lẹ́yìn àwọn méjèèjì. tó bá pé nítorí mẹ́rẹ̀ẹ̀rin tí mo kà yìí. kàní ti torí mẹ́rẹ̀ẹ̀rin tá a kà yìí ló torí ẹ̀ wá. torí Ọlọ́run. torí Ọlọ́run. torí ànábì. torí jájì ọkọ. torí jájì ìyàwó. àbí torí pé mi náà eléríire ni mí. àbí ní ti torí pé èmi gẹ́gẹ́ fúnra mi eléríire lèmi náà. tó bá pé nítorí márààrún. kàní nítorí márààrún yẹn. dìde lórí chair yẹn. dìde lórí chair rẹ. sì kúrò lábẹ́ tẹ́ǹtì òun. kò kúrò lábẹ́ tẹ́ǹtì òun. máa bọ̀ wá abẹ́ tẹ́ǹtì Ọlọ́run níbí. máa bọ̀ wá abẹ́ tẹ́ǹtì Ọlọ́run níbí. tí atẹ́gùn ò lè gbé. tí atẹ́gùn ò lè gbé. máa bọ̀ wá bẹ́ẹ̀. máa bọ̀ wá bẹ́ẹ̀. láàrin ìṣẹ́jú kan. bàbá wa Jánásì ni wọ́n yọ̀ǹda fún mi. bàbá wa Jánásì ni wọ́n yọ̀ǹda fún bàbá Sohibul Bayan ní pé kí wọ́n ṣe bẹ́ẹ̀. bẹ́ẹ̀ ìwọ̀n bá ti kún ẹ̀sùn máa jú dé jájì. jájì méjèèjì ẹ̀yìn ẹ̀sùn síwájú. ìfẹ́ kọ́ mọ́ ku ẹnìkan tí ò ní wà ń bẹ̀. bàbá òun fẹ́ kọ́ mọ́ sẹ́kù ẹnìkan tí ò ní wà níbi eríire yìí. àfẹnutọ́ bá ríra rẹ̀ pé tí tòun ò nídìí. àfiwọ́ tó bá ríra rẹ̀ pé eríire rẹ̀ ti tó kò nídìí mọ́. ibi tó dé yìí náà ó ti tó. ibi tó dé yìí náà ó ti tó. ẹni wọ́n bá àwọn tí wọ́n dìde yìí náà. ìwọ̀n bá àwọn tí wọ́n dìde yìí náà. bọ́lọ̀ ń bá pín eríire kárí ẹnu àwa tá a dúró yìí. bolúwa bá pín eríire kárí ẹnu àwa tá a dúró yìí náà. ṣe bá dúpẹ́. ṣe bá dúpẹ́. ẹni tí ó bá dúpẹ́ kó ní Allahu Akbar. Allahu Akbar. wí lẹ́ẹ̀kan sí i. Allahu Akbar. wí lẹ́ẹ̀kan sí i. Allahu Akbar. Ajá Abdulsalami àdúrà tí a fẹ́ ṣe nísìn gbogbo eléríire kó tẹ́wọ́. eléríire nìkan ni kó tẹ́wọ́. àdúrà méjì náà ni bàbá ní kí n ṣe kí n sì ké nǹkan lé. àdúrà kọ́kọ́ Alhaji wa Muhammad Tajudeen Suleiman abi Ibrahim Eleku eléríire àgbáyé wíbẹ̀. eléríire àgbáyé. Alhaji Abdulkadiri. Alhaji Abdulkadiri. gbàtà wà ní Mecca. gbàtà àwọn baba ń bẹ Mecca. ààrí Alhaji Taju. ààrẹ Alhaji Taju Eleku. àti ẹ̀mọ̀ kọ́ wá. àti ẹ̀mọ̀ yín pọ̀ wá. àwa kan tí ó ń ka wa tó 20. àwa kan tí ó ń ka wa tó 20. Jaji kan wá bá wa ní tẹ́ǹtì wa. Jaji wá bá wọn bàbá ní tẹ́ǹtì wọn. ó sì envelope àwọn dollars. envelope àwọn dollars ó tún ní sínú. ìwà ń fi lé ẹnìkọ̀ọ̀kan lọ́wọ́. ìwà ń fi lé ẹnìkọ̀ọ̀kan lọ́wọ́. pé Alhaji Eleku ni ń fún yín. Alhaji Eleku ni ń fún yín. yóò tún wá ní ẹ kí wọn kẹ́ ẹ sọ pé ẹ gba iye dọ́là báyìí. ẹ kí wọn kẹ́ ẹ sọ pé ẹ gba iye dọ́là báyìí. kí wọ́n lè mọ̀ pé iye wọ́n fi rán mi náà mo fi jíṣẹ́. kí wọ́n lè mọ̀ yín pé owó tí wọ́n fi rán mi náà mo fi jíṣẹ́ o. iye wa tí wọ́n fún la fọkàn ṣàdúà. iye wa tí wọ́n fún la fọkàn ṣàdúà. a tún fẹnu ṣàdúà. bàbá tó fẹnu ṣàdúà. àdúrà Alhaji Tajudeen Eleku mo fẹ́ kọ́kọ́ ṣe. àdúrà Alhaji wa Tajudeen Eleku ni bàbá kọ́kọ́ fẹ́ ṣe. bí ayé Taju Eleku ṣe dáa tó. bí ayé Taju Eleku bó ṣe dáa tó. tó bá wù ọ́ káyé tiẹ̀ náà dáa tó. bó bá wù ọ́ káyé tiẹ̀ náà tó dáa tó bẹ̀ kọ́ dáa jù bẹ́ẹ̀ lọ. káyé àwọn ọmọ rẹ̀ ó dáa tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. káyé àwọn ọmọ rẹ̀ ó dáa tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. ọba tó ṣe tiẹ̀ kò lóhùn òṣè mọ́. ọba tó ṣe tẹlẹ́kù kò lóhùn òṣè tiwa náà mọ́. pariwo lóhùn òkè pé la ilaha illallah. la ilaha illallah. Ajá Abdulsalami bá ń wí gbólóhùn yẹn. asalallahu anihum amma dunya wa masoibaha. gbogbo tí ń jẹ́ kódà fún un mọ́ ọ̀rọ̀ rẹ̀ ti já sí kàtán ọ̀rọ̀ rẹ̀ ti já sí ìbànújẹ́ Ọlọ́run bá ń gbé kúrò fún Alhaji wa Taju Eleku. wa anara lahu dariba sa'adati. Ọlọ́run o bá ń fi sàtìrìrè tayé àti tọ̀run fi lé Tajudeen Eleku lọ́wọ́. wa ajarahu mina sharri wal hasadi. eri ibú àtẹni tó ń ṣe mọ́jẹ̀ wọ́n pàdé Taju Eleku.
وأدام عليهم الصحة والعافية. àárẹ̀ tàṣàṣì aburú tàṣàṣì àti tàtọ̀dọ̀ ọlọ́run tọ̀dọ̀ àlìjẹ̀nú tọ̀dọ̀ ènìyàn mọ̀jọ́ pàdé tájù mọ̀jẹ̀ tájù ọ̀pàdé rẹ̀. وغفر لهم ولوالديهم وغفر لهم. bí n ti ń fowó sin lọ́hùn náà ni tó ń fowó sẹ́ lọ́hùn lápá kan. mo ní bí n ti ń fowó sin lọ́hùn bẹ́ẹ̀ ni ń fowó sẹ́ lọ́hùn kò ní dáa fún ọ débì kan tó bá ti dáa fún ọ dé àwọn àyè kan bó o ti ń fowó sin lọ́hùn ó tún máa fowó sẹ́ lọ́hùn kọ́dà bọ́ ọmọ ọlọ́run o ibi títájú bá fowó sẹ́ lọ́hùn sí tí ọmọ tí wọ́n ọlọ́run ó fi ló bínú ọlọ́run o mọ́sàbá wa ṣàforíjì fún un. waliwalidayhim. bó ti dáa fún tó bó ti yẹ yìí dídá àwọn òbí rẹ̀ ni àwọn òbí rẹ̀ lè bí pa tóun fi yó. waliwalidayhim. àwọn tí wọ́n bí tájù ni wọ́n jìyà tóun fi ń jọlá. waliwalidayhim. àwọn tí wọ́n bí tájù ni wọ́n sùn ta tóun fi ń sunlé. waliwalidayhim. àwọn tó bí tájù lórin lẹ́sẹ̀ tóun fi ń gun mọ́tò. waliwalidayhim. ẹkún tiwọn lọ́dẹ̀rín fóun. waliwalidayhim. ìyá tiwọn lọ́dọ̀rọ̀ fóun. waliwalidayhim. ọlọ́run wọlé gbogbo ẹni títájù dín ní elékun dùnú gbogbo àwọn òbí rẹ̀ tí wọ́n bí jẹ́ wọ́n máa wà nínú kẹ́ títí ìjọ àlìkíyàmọ̀. wagarasa mahabbatahum fi qulubin nas. bífẹ́ ìyẹn bá ti wà lẹ́mìí bàbá wa àgbà ọlọ́rọ̀ wa ọba ìlú Ìlọrin. ehu. tí ìfẹ́ ìyẹn ti hù nílé ṣé wà límì gbogbo ẹ̀mí ẹni tí ń bẹ láyé nìfẹ́ ń tọ̀hún ó hù ń bẹ. ọlọ́wọ́ báwa gbé ìfẹ́ tájú eléku sẹ́mi gbogbo èèyàn tí ń bẹ láyé. báwa gbé ìfẹ́ tájú eléku sẹ́mi gbogbo èèyàn tí ń bẹ láyé. kí wọ́n má ro aburú rò. kó má ro aburú rò. bẹ̀lẹ̀ wọn sàbúrú fún. bẹ̀lẹ̀ wọn sàbúrú fún Alhaji wa Tájù. ọlá gbogbo ẹni tó oore rẹ̀ ń dọ́dọ̀ wọn. tí wọn náà bá fẹ́ bẹ̀ ṣe àmì lẹ́ẹ̀kan náà. àmín. ṣèkọ́sí. àmín. ṣèkọ́sí. àmín ya Allah. oní Suratul Fatiha àtàfi lé. Suratul Fatiha àtàfi lé. tí ó kàn èmi pẹ̀lú tí rẹ̀. ó wá kèmí pẹ̀lú rẹ̀. Fatiha ni ti Alhaji Jaji. Fatiha náà ni ti Alhaji wa Jaji. ó dijúmọ́ rí láti ṣe dáadáa yìí ọ̀ wá dá ṣe. wọ́n níyàwó mi ká lọ. bó ṣe wá sí nbí kan láàárọ̀ yìí jẹ́ kí n ṣe fún wọn náà wo obìnrin tó wà ń bì. mo ní jẹ́ wọ́n fi oore rán ọkọ rẹ̀ só jíṣẹ́. bẹ̀lẹ́ tí ọkọ rẹ̀ ó ro rere rù ọ́. wọn náà máa bira rẹ̀ ǹjẹ́ tí wọ́n bá fi oore rán ọkọ rẹ̀ kó fún ọ ṣé yóò fún ọ. bẹ̀lẹ́ tí ó wàá tinú ara rẹ̀ rò ó pé jẹ́ sóore fún ìyàwó mi. tọkọ rẹ̀ bá jẹ́ ru ẹni bẹ́ẹ̀ ọkọ rẹ̀ kéèyàn bú ìwọ lọ dá o. wọ́n ní owó ra rẹ̀ wò irú ìwà wo ló ń wù sọ́kọ rẹ̀ tó rẹ̀ fi kan ọkọ rẹ̀ tí ò fi kàn ọ́. ẹ wo iye ibi tó wo mọ́kà wọn dé kẹ́nìkan wá sọ pé ọ̀yá mo fẹ́ lọ ìyàwó mi ká lọ. mo rí wàásì lára obìnrin yìí àwọn obìnrin kan ń bẹ mo ti ń lọ ájì tọdún mélòó sísìn ọ̀pọ̀ díẹ̀ mo ti lọ ájì mo ti rí ájì tí ọkọ kan mú ìyàwó rẹ̀ lọ tí ẹlòmíì sì fẹ́ mọ́ la ní Musdalifa ló ti ṣẹlẹ̀ kẹ́lẹ́ mọ̀ kẹ́yìn obìnrin èèmọ̀ ní obìnrin yìí wá dúró tán fọkọ rẹ̀ yẹn yẹn pẹ̀lú ìfẹ́ ó fi ìfẹ́ hàn ó wá fi ẹ̀kọ́ hàn kò yé wọ bó o ti ń rí ọkọ rẹ bó o ti ń rí ìfín nínú yàrá ló ń rí ìfín ta ọ̀lẹ́kọ̀ọ́nù inú ilé yẹn ti máa rọ́kọ̀ fìn èèyàn máa bọ̀wọ̀ fọkọ ń ta ni gbogbo ẹni tí bá ń ṣe bó o ti ń ṣe yìí wọ́n máa jèrè ọmọ ni àdúrà tí mo ṣe láàárọ̀ táwọn obìnrin kan sàmí ń ṣe nísìnyí náà ń bì àtúnwò ẹni tí ó sàmí ó ní gbogbo ẹ̀yin bí mo ti ṣéhun bẹ́ẹ̀ lèmi ṣe fáwọn ìyàwó mi èmi máa ṣe fún wọn bẹ́ẹ̀ kí làdúrà náà gbogbo iye ẹ̀yin obìnrin tẹ́ ẹ dúró yìí bẹ́ẹ̀ ń ti ń ṣe sọ́kọ yín ìyàwó tí ọmọ yín bá fẹ́ bẹ́ẹ̀ ni ọmọ ṣe sí. àmín. ronú sí ifá. àwọn tìyà yín sàmí àwọn tìyà yín sàmí èèyàn dáadáa làwọn tìyà yín. àwọn èèyàn ti tún déjòkó Alhaji wa Naim ẹ máa bẹ pẹ̀lú àánú Ọlọ́run
Alhaji náà mo apàdé ní Tèmítọ́pẹ́ kí njọ́ tí mo dé àbí jọ́ kẹta jọ́ tí mo dé. jọ́ kẹta. mo lè ṣe check up pé níbo ni kíní yìí tún dé a tún ti dé lu yìí. a tún ti dé lu yìí ó ti tó jẹ́ mẹ́ta. tí n bá ti ń travel yín kọ́kọ́ lè ṣe check up náà mo bá dé yín tún lè ṣe é ń páàkì báyìí Alhaji náà mo ń páàkì lẹ́gbẹ̀ẹ́ mi wọ́n bá sáré wọ́n fẹ́ kí mi èmi náà fẹ́ bà wọ́n lọ́wọ́ bí aláàfáà wàláhì owó pásù kan ni wọ́n fi bà mí lọ́wọ́. bọ́lọ̀ ti ṣe tiyín nù eré ajé lọ́lọ́ pé ní. ìmọ̀ pé wọ́n ń bọ̀ àwọn náà mọ̀ pé ń bọ̀ akànsáré ríra wa àti páàkì à ń kíra wa ìmàsíkò tí wọ́n yọ owó yẹn lápò wọ́n náwó sí wọn báyìí ni wọ́n fi ṣe déédéé ọwọ́ mi ni. La ilaha illallah. ẹ̀yin tí mọ̀ para gbé àṣẹ̀ṣẹ̀ dé ni ọlọ́run wọn bá ń sọ̀rọ̀ ìdùnnú fún mi. ìgbà tẹ́ ti fún wọn jò ní wọn fi tò nílẹ̀ mọ́ fún wọn o. ẹni àdúrà ẹlẹ́ẹ̀kejì. àdúrà ẹlẹ́ẹ̀kejì. fún gbogbo obìnrin tí ń bẹ ń bí. fún gbogbo obìnrin tí ń bẹ láyè yìí. lẹ́ẹ̀kan sí mo tún wí. lẹ́ẹ̀kan sí bàbá tún wí. bó ń tẹ́ ń ṣe sí ọkọ rẹ̀ ń. bó o ti ń ṣe sọ́kọ rẹ̀ ń. bó o ti ń ṣe sọ́kọ. bó o ti ń ṣe sọ́kọ rẹ̀ yẹn. gbogbo àwọn ọmọ obìnrin tí wọn náà bá bí. gbogbo àwọn ọmọ obìnrin tí wọn náà bá bí. bí wọn bá délé ọkọ bẹ́ẹ̀ náà wọ́n mọ̀ ṣe sọ́kọ. bí wọ́n bá délé ọkọ bẹ́ẹ̀ náà ni wọ́n mọ̀ ṣe sọ́kọ wọn. ìwọ lọ́mọ wa mọ bóyá bóyá òun fọkọ rẹ̀ ń wèrè ni. nítorí bí mo ti ṣe láàárọ̀ wọ́n ń wora wọn. wọ́n ò lè sámi ìyá yín wá yà wá lẹ́nu bẹ́ẹ̀ ti sámi. ẹ dákun ẹni mo ṣe wá sí fẹ́yìn obìnrin báyìí. bàbá ṣe wá sí fẹ́yìn obìnrin bẹ́ẹ̀. ìní ọmọ fún ọkọ rẹ̀ láfúnjẹ. àní ọmọ fún ní kálí. àmọ́ àfúnjẹ ìwà ni ó fún. àfúnjẹ ìwà ni ó fún. òun nìkan ni kì í expire. òun nìkan ni kì í expire. irísí àfúnjẹ táwọn èèyàn máa ń fún ọkùnrin. irísirísi àfúnjẹ táwọn obìnrin máa ń fọkùnrin. 32 ni. 32 àfúnjẹ lẹ́ẹ̀ máa ń fún wa. àmọ́ gbogbo ẹ̀ ló ní expiring date. gbogbo ẹ̀ ló ní expiring date. tó o bá fi ìtọ̀ fún ọkùnrin láfúnjẹ. bọ́ ọ bá fi ìtọ̀ fún ọkùnrin láfúnjẹ. tọkùnrin yẹn bá lè tọ̀ tó bá lè tọ̀ 25 litre mẹ́ta. tó bá lè tọ̀ 25 litre tó kún mẹ́ta. kíni yóò ní ṣiṣẹ́ lára ẹ̀ mọ́. ẹ̀yin ọkùnrin ẹ máa mú mi púpọ̀ o ká ẹ lè máa rí ibi tọ̀tọ̀. kò ní ṣiṣẹ́ mọ́. kò ní ṣiṣẹ́ mọ́. tó o bá fún ọkùnrin ní àfúnjẹ ilé kan náà. bọ́ ọ bá fún ọkùnrin ní àfúnjẹ ilé kan náà. níjọ́ tó bá gé èékánná ẹsẹ̀ àtọwọ́lẹ̀ mẹ́tàlá. níjọ́ tó bá gé èékánná ẹsẹ̀ àtọwọ́lẹ̀ mẹ́tàlá. àfúnjẹ yẹn ò ní ṣiṣẹ́ mọ́. àfúnjẹ náà ò ní ṣiṣẹ́ mọ́. ó di mélòó. ó di méjì. níjọ́ tí wọ́n bá fún ọkùnrin ní àfúnjẹ tí wọ́n fi irun ṣe. bọ́ bá fún ọkùnrin ní àfúnjẹ onírun. bóyá tẹ rí àbí ti abẹ́ àbí ti abíyá. àbí ti gbogbo nǹkan. tó bá ti lè fa irun yẹn dé 16. bọ́ bá fárun náà dé 16. tó farun lónìí. lónìí. ó fa lọ́sẹ̀ tí ń bọ̀. ọ̀sẹ̀ tí ń bọ̀. tó bá fi lè pé ẹ̀mẹ́rìndínlógún. kíni yóò wíìkì. yóò wíìkì. ó di mélòó jẹ́ kí n sọ kan sí. ẹ sọ kan sí. tó bá fún ọkùnrin ní àfúnjẹ ẹlẹ́jẹ̀. ẹlẹ́jẹ̀ tó fọ ẹ̀jẹ̀ jáde. tó bá fún ọkùnrin ní àfúnjẹ ẹlẹ́jẹ̀. bọ́ bá fún ọkùnrin ní àfúnjẹ ẹlẹ́jẹ̀. aburú ń bẹ ń bẹ. aburú ń bẹ ń bẹ. níjọ́ tí ẹyinjú rẹ pẹ̀lú rẹ bá ti ń pàdé yọmọ bínú. níjọ́ tí ẹyinjú rẹ pẹ̀lú rẹ bí bá ti ń pàdé yọmọ bínú. tó bá pẹ́ ẹ̀jẹ̀ ni wọ́n ní o mú wá tó fi fún. kálẹ́jẹ̀ wọ́n ní o mú wá tó fi fún. tó o bá fẹ́ ó bàjẹ́. bọ́ ọ bá fẹ́ kó bàjẹ́. tí bá ti ń wù ọmọ pajúdé. máa pajúdé. tójú rẹ pẹ̀lú ẹ̀ bá ti ń ríra wọn jù. bójú rẹ pẹ̀lú rẹ bí bá ti ń ríra wọn jù. inú ọmọ bí. inú ọmọ bí. bí bá ti wọ́n lù ọ sí ni sẹ́yìn ọmọ bàjẹ́. bí bá ti ń lù ọ sí tó ń fara jẹ̀yà iṣẹ́ náà ọmọ bàjẹ́. àmọ́ tó bá yẹ pé àfúnjẹ ẹ̀wà ló fún. ká ní àfúnjẹ ẹ̀wà lọ bá fọkùnrin. yóò mọ ṣiṣẹ́ láyéláyé. yóò mọ ṣiṣẹ́ lọ láyéláyé. tó o bá tún sí láyé mọ́. bọ́ ọ bá tún sí láyé mọ́. àfúnjẹ ẹ̀wà yóò tún máa mú àwọn òbí rẹ̀. àfúnjẹ ẹ̀wà náà yóò máa mú àwọn òbí rẹ̀. tó o bá sí láyé mọ́. bọ́ ọ bá sí láyé mọ́. gbogbo iye ọmọ tó o bá bí yóò tún máa fẹ́ wọn. gbogbo iye ọmọ tó o bá bí yóò tún máa fẹ́ wọn. ìyàwó Jaji. ìyàwó Jaji. Alhaja wa. Sukuratu. àbọ̀dúpẹ́ fọlọ́hún. àbáyín dúpẹ́ fọlúwa o. ìwà rẹ ló bí gbogbo rẹ yìí. ìwà yín ló bí gbogbo rẹ yìí. ò ní ṣìṣe. ẹ ní ṣìṣe o. ẹni gbogbo ẹni tí ń bẹ ń bí kọ́ tẹ́wọ́. gbogbo ẹni tí ń bẹ ń bí ẹ tẹ́wọ́ àdúrà. àwa bá Jaji dúpẹ́ fọlọ́hún. àwa bá Jaji dúpẹ́ fọlúwa. gbogbo ohun tí ń pa wa náà lẹ́rìn mọ́jọ dẹkùn. gbogbo tí ń pa wá náà lẹ́rìn mọ́jọ dẹkùn. gbogbo ohun tí ń pa wa lẹ́kùn bá wa sọ́ dẹ̀rín. gbogbo tí ń pa wá lẹ́kùn bá wa sọ́ dẹ̀rín. ó ní látẹ̀rí ìyá wa. látẹ̀rí ìyá wa. a máa pè wọ́n ló kọ̀ọ̀kan. kó bí òsì. ọlọ́run o. olúwa o. má ṣe mi pẹ̀lú rẹ náà ló lòsì. má ṣe mi pẹ̀lú rẹ náà ló lòsì. kí ló dé táwọn èèyàn sàmì òsì kínkín báyìí. àmín. tí n bá ń bẹ nínú ran rẹ ọlọ́run kó yọ kú o. bí bá ń bẹ nínú ran wa olúwa kó yọ kú o. bí n bá ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ ọlọ́run kó yọ kú o. bí bá ń bẹ nínú ẹ̀jẹ̀ wa olúwa yọ kú o. mo fi Fatiha yìí bẹ lọ́hùn. bàbá fi Fatiha yìí bẹ lọ́hùn. ẹrù. ọlọ́run wọlé àtẹ̀lé Sheikh Alimi. ọlọ́run wọlé àtẹ̀lé Sheikh Alimi. kò ní burú fún ọ. kò ní burú fún yín. kò ní bàjẹ́ fún ọ. kò ní bàjẹ́ fún yín. wọn sì ní fi ọ pìtàn. wò ní fi yín pìtàn burú. ṣe àmì lẹ́ẹ̀mẹ́ta. àmín àmín
amina ya Allah. Ó yá tẹ́wọ́. tẹ́wọ́ suratul Fatiha. dàníyàn ní ìṣẹ́jú kan. dàníyàn láàrin ìṣẹ́jú kan. wọ́n àdó ẹrù ni. ok ìyàwó rẹ̀ nu. abájọ ẹrù. ìyàwó kóńbí òsì. kóńbí òsì. suratul Fatiha náà. suratul Fatiha náà. Ajá Abdulsalami. Ajá Abdulsalami. fi ara balẹ̀ ké. ẹ fara balẹ̀ ké. tí wọ́n bá ń ké lọ́wọ́. bí ẹ bá ń ké lọ́wọ́. tó bá ṣe pọ̀ dàníyàn. kálọ̀ bá ríra rẹ lẹ́nu tó dàníyàn. tó sì rí gẹ́gẹ́ bíi pé àdúrà yìí ó gbà. torí gẹ́gẹ́ bíi pé àdúrà yìí ó gbà. iye tẹ́mi rẹ̀ bá ní o fi ṣe sàárà pé tó bá fi iye báyìí ṣe ni ó gbà. iye tẹ́mi rẹ̀ bá ní o fi ṣe sàárà pé bí wọ́n bá fi iye báyìí ṣe yọ gbà. iye rẹ̀ náà ni kò fi ṣe. iye rẹ̀ náà ni kò fi ṣe. tó bá ti wá rí ipò olówó tó fi ṣe sàárà. bó bá ti wá rí ipò olówó tó fi ṣe sàárà. tí wọ́n fi ké Fatiha àwọn tán sallallahu alayhi wa tí sallam. wọ́n fi ké suratul Fatiha náà tán sallallahu alayhi wa sallam ni ọmọ wí. wọ́n náà ń ṣe sàárà nù. wọ́n náà ń ṣe sàárà nù. Alhaji wa Naim 20,000 naira. wọ́n ti tún jẹ́ ó dé ibí. wọ́n ti jó débi. kò ní burú fún yájú náà yìí. kò ní fẹ́ burú fún yín. Allahu kafi. Allahu kafi. Alawuli. Alawuli. kò ní burú fún yín. Hasbunallah kò ní burú fún yín. Alhaji wa Jaji tí wọ́n náà ti dé. wọ́n ti débẹ̀. bisimilayi. ẹrù kò ní bàjẹ́. Bismillahirrahman. wọ́n láwọn tí wọ́n fi súrọ́tù Fatiha pàṣẹ Olúwa o èyí táwa náà fẹ́ kéyìí Ọlọ́run dákun mọ́sá gbàdúrà wa. Alhamdulillahi Ayára. rabbil kò ní bàjẹ́. alamin. àwọn náà ṣẹ̀ṣẹ̀ wọlé nísìnyìyàn. Ar-Rahmanir-Rahim. Ọlọ́run má jẹ́ ó burú fún Jaji láéláé. Maliki yawmiddin. àti Jaji àti ìyàwó rẹ̀ Ọlọ́run má pa yín lẹ́kún o. Iyyaka na'budu wa iyyaka nasta'in. bẹ́ẹ̀ lọ́tẹ̀rí Alhaji wọ ẹrù ó fi kárí gbogbo àwa tá à ń bá Jaji dunnú Ọlọ́run má yọ dùnnú kò nínú ìgbésí ayé tiwa náà. Ihdina siratal mustaqim. ẹni táyé rẹ̀ ti rọrùn rí tí ò wá padà rọrùn wọ́n wọlé suratul Fatiha fi rọrùn sínú ìgbésí ayé rẹ̀. ajísafẹ́ ọlọ́mọdé ó bá padà sí ibú. Alhaji wa Al-Qasimi ìjọba tẹ́lẹ̀ bí ọlọ́mọdé ó bá padà sí ibú. bàbá wa àgbà Mádìbò tó jásí pé àwọn náà wọ́n ní àṣẹ suratul Fatiha yọ Ọlọ́run mọ́sà jẹ́mi bàbá ogun. Gairil magidu. dókítà tuntun bí ẹ bàbá wọn bàálù lọ́rin. wájú wa mọ̀tádọ̀ ọlọ́mọdé ó bàjẹ́ fún wa. ọlá títóbi Ọlọ́run láàánú Ọlọ́run. Subhana man lam ya'lamu qadirahu gairuhu. bẹ̀lẹ́ tẹ̀lé Alhaji wa Abdul Kabiru afuku ó fi kárí gbogbo àwọn tó yẹ ká máa dákọ̀ tá a rántí bá a gbàdúrà wọn. Wala yabiligul wasifuna sifatahu. bàbá wa Mekudi Alhaji wa Mudasiru mọ́jọ́ wọn máa padà sí ibú. Subhana rabbika. kódà bẹ̀lẹ́ tẹ̀lé Sheikh Al-Qadiri yà Ọlọ́run mọ́jọ́ wọn máa padà sí ibú. Rabbil ọyẹ kó wà bí amma ìkànnà ló tún fà. olúwa yasifun. bẹ̀lẹ́ tẹ̀lé Saidi Rasulul Airi tiwa lọ́dọ̀ bàbá Mádìbò mọ́jọ́ wọn máa padà sí ibú. Wasalamun ala al-mursalin. gbogbo wa pátápátá gbàdúrà wa ṣàánú wa bí àbùkátà wa. Walhamdulillahi Mọ̀fẹ́ wa bá wa fẹ́ kọ́kọ́ wa bá wa kọ́. alamin. olórí àmáwí òní máa padà sí ibú. ọkọ̀ fàtìyà orí oyin ni. àrífàtìyà oyin ni ìgbẹ̀yìn fàtìyà oyin mọ́mọ́. ọ̀rẹ́ ilé ayé pẹ̀lú tọ̀run sàtì àdáàrí ẹ̀ sọ́dọ̀ mi. ọ̀là fàtìyà oyin mọ́mọ́. àkọ́kọ́ fàtìyà oyin ni. ní fàtìyà oyin ni ìgbẹ̀yìn fàtìyà oyin mọ́mọ́. Òrèlé ayé pẹ̀lú tọ̀run tàti àdárí ẹ̀ sọ́dọ̀ mi lọ́la fàtìyà oyin mọ́mọ́. àkọ́kọ́ fàtìyà oyin ni fàtìyà oyin ni ìgbẹ̀yìn fàtìyà oyin mọ́mọ́. Òrèlé ayé pẹ̀lú tọ̀run àti àdárí ẹ̀ wá dọ̀ mí ọlá fàtìyà oyin.